lákòókò tá a bá ní tọ́ra wa jẹ́ adùn ayé yìí ni wọ́n jẹ́. Gbogbo nǹkan tó dára ní ayé pátápátá kò sí tí ó sì lára obìnrin. Wọ́n rẹwà, wọ́n dùn wò, wọ́n ṣe é bá gbé. Ọkùnrin ò tí ì pé tí ò bá sóbìnrin lọ́dọ̀ ẹ̀. Àmọ́ lẹ́lẹ́kejì èṣù lóbìnrin. Obìnrin lè pààyàn. Tóbìnrin bá gbé wàhálà àwọn dé nígbà míì fúnra rẹ̀ èèyàn lè drive dórí Tomiland Bridge. A park, a bọ́lẹ̀, a lọ́ọ̀kì mọ́tò, a dẹ̀bẹ̀ sómi. Kò sí nǹkan méjì nítorí wàhálà obìnrin ni. You are a man, old enough to have a wife. Ní èjì wo ló fẹ́ yẹ kí. Excuse me, ṣé mo wá kéré sí ni? Ó kéré jù. Tí o bá ń bú mi wọ̀ yàrá tó ní rántí pé mo kéré. Ó kéré. O lè gbọ́kọ́ lọ́wọ́ mi. Sórí gẹ̀ẹ́sì náà wọ̀ yìí. O ò mọ bá ṣe fi yí bíbá. Excuse me, have you heard about engagement? Ọmọ engage obìnrin. Ó gọ̀, ṣe fẹ́ engagement ring ló fẹ́? Màá fún ẹ